gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ronú kí ẹni ẹlẹ́ni kú dẹ̀ ronú pìwàdà. Kí ni ikú ẹni ẹlẹ́ni fẹ́ ṣe nínú ìgbésí ayé yín? Kì í ṣe pé tó bá kú ẹ máa pín ogún ẹ̀, kì í ṣe pé nǹkan kan náà máa fún yín nínú ẹbí ẹ̀. Kí lẹ wá ń ronú kó kú sí? Ọmọ ọlọ́mọ tọ́lọ́run sì ní kó máa jíǹjí ìgbésí ayé ẹ̀, kó máa ṣoríire, Bùkúnmi, gbogbo yín sì ń ronú kó kú. Àbí irú ẹ̀dá wo ló máa wá lọ gbé rest in peace fọmọ ọlọ́mọ? Kódà ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Ṣé tí wọ́n bá nílò ẹ̀ wàá bẹ lọ́hùn kó kú? Ẹ dẹ̀ máa lọ gbé àwọn actress àti àwọn artist, ẹ máa gbé wọn síta, ẹ máa kọ rest in peace lórí wọn. Ṣé nítorí kẹ́ ẹ lè ní followers? Nígbà tẹ́ bá àtijọ́ tẹ́ ti ń wá ní followers yẹn, ó di èlò tẹ́ ti ní. Ẹlòmíì á máa ronú kó ba orúkọ èèyàn jẹ́, ẹlòmíì á ronú kó ba ti èèyàn jẹ́ nítorí pé ó ṣàfẹ́ jẹ́ èèyàn, ó fẹ́ hàn. Gbogbo owó eléyìí ẹ jẹ́ ká lọ ronú pìwàdà. Ọ̀run ń bọ̀ o, ìjọ tá a bá dọ̀dọ̀ Ọlọ́run kí la fẹ́ sọ? Ẹ jẹ́ ká ronú pìwàdà. Ẹ má ronú pẹ́ni ẹlẹ́ni kú mọ́. Ọlọ́run ò ní jẹ́ kí ògo inú ilé wa ó kú o. Ìwọ tó ò fẹ́ kó ògo inú ilé rẹ ó kú, ìwọ tó ò fẹ́ kó ògo inú ẹbí rẹ ó kú, ìwọ tó ò fẹ́ ká láàánú rẹ ó kú, má bẹ lọ́hùn kí ògo ológo ó kú, má bẹ lọ́hùn kí ògo inú ilé onílé ó kú, má bẹ lọ́hùn kí aláàánú ẹni ẹlẹ́ni ó kú, kí wọn náà ó lè ráàánú tiẹ̀ lò pẹ́. Ẹ jẹ́ ká gba ìkìlọ̀, torí pé kí ni, tá a bá kú àwa nìkan ni ó kù.